Iṣẹ́ ti ẹran ara. Ní Gálátíà orí kẹrin ẹsẹ̀ 19 dé ẹsẹ̀ 22. Ìwé mọ́ ṣàlàyé lọ́sẹ̀ wú iṣẹ́ tẹran ara yóò fara hàn. Ẹlẹ́ran ara lọ̀nìyàn, ṣùgbọ́n ọ̀nìyàn yóò dán ní ẹ̀mí. Kéde borí iṣẹ́ ti ẹran ara ni. Kẹ́mi Ọlọ́run kẹjá fi gbé wọ̀. Kẹ́rẹ̀ aṣògo nínú ìmísí ti ẹ̀mí Ọlọ́run alààyè. Iṣẹ́ ti ẹran ara, iṣẹ́ ẹ̀ṣẹ̀, iṣẹ́ òdì bàjẹ́, iṣẹ́ kò jẹ́ pé eérú òfin Ọlọ́run Olódùmarè. Iṣẹ́ kò jẹ́ pé ó dojú tì ní. Dípò oore ọ̀fẹ́, ayọ̀ oore ọ̀fẹ́, ayọ̀ kò nínú ayé ọ̀nìyàn. Iṣẹ́ kò lòdì sí ẹ̀mí Ọlọ́run. Kó bá rí kan nínú rẹ̀, kó jẹyọ nínú ayé rẹ̀, wọ́n ló ṣe é ṣe o láti tètè padà sí ẹsẹ̀ àgbélébú. Tí orí lọ́sẹ̀ àgbélébú ni, ibẹ̀ ni Jésù ti yanjú kété ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ bámúbámú, ó fagilé nínú ayé ọ̀nìyàn. Bí kẹ́yìn, bí ẹ̀ṣẹ̀, bí panṣágà, kí ni kan bẹ́ẹ̀ wọ́n bá bẹ́ẹ̀ lébẹ̀ nítorí pé wèrèkètè rẹ̀ lé àkọsílẹ̀ rẹ̀ èlòpin iṣẹ́ ti ẹran ara. Torí lójoojúmọ́ ẹran ara nì lè ṣẹ̀dá ẹ̀ṣẹ̀, á mú ẹ̀ṣẹ̀ titun, ayọ̀ ajáde nínú ògbólógbò ni. Òun wá rí pé oríṣiríṣi ẹ̀ṣẹ̀ ṣá wò ní gba ọmọ aráyé hàn lójú, wọ́n gbà án lọ́kàn. Bí àgbèrè, bí ìwà èérí, bí panṣágà, bí wọ̀bìà, àti wọn kẹ́ kọjọ mọ́ òrédé òru, kọ́ni òṣìṣẹ́kú ṣe aká, kọ́ni arìn nínú òkùnkùn, olómi ìdára ẹ̀sìn yìí ṣe arìn nínú òkùnkùn, awẹ̀yà ọlọ́yà létí odò níbi òkùnkùn, abọ́kọlọ́kọ, ahamọ́, amádégbè jíjẹ, amúdé mọ́lẹ̀, amúgbà lọ ọkọ̀ ìtẹ̀rẹ̀. Bí owú jíjẹ, bí àjẹ́ ṣíṣe, bí ìkórìíra ọmọ nìkejì, ọ̀nìkan Ọlọ́run dábé tẹ̀rẹ̀, wàá já kó kórìíra rẹ̀, á dàbí yín, á dàbí ìgbẹ́ lójú rẹ̀. Bá àwọn gan wo ìpè tán, bí àdámọ̀, bí òpànìyàn, ẹ̀ṣẹ̀ bí tí wọ́n tán nínú kan, òun ní dá kété ayé láàmú, kò torílẹ̀-èdè rárú títí débi kò dé lónìí. Bí àsọ̀, bí òlára, àti bá ni lọ, àti kété ìwà ipá, ìwà òpànìyàn, dígúnjálè, jàgídíjàgan, ọ̀tẹ̀ dídì, àti kété wọn ni. Òun ni Bíbélì kà sí iṣẹ́ ti ẹran ara. Òun lè kàjọ síbẹ̀ ni. Ìyọ́ni kọ́ ni òun bí èyí bá ti nínú ayé rẹ̀, èèyàn bá yí ọdún ìjọba Ọlọ́run, èèyàn jogún ìjọba Ọlọ́run. Ó túmọ̀ sí wípé ọní bá jogún ìjọba Ọlọ́run, gbọ́dọ̀ dà tó bí kéré ológun àdá ẹ̀ṣẹ̀ rẹ̀. Kẹ́ gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ̀. Kẹ́ yóò bá mú ìjọba ọ̀run, kẹ́ mú ṣèrè jẹ. Òpin ènì lọ́lọ́run ké sí ọ sí lónìí o, wípé báyìí rẹ̀ òmùkò Jésù kó ṣẹ́ ti ẹran ara. Kẹ́de wo gbàgbé, kẹ́ẹ̀mí Jésù Kristi, ẹ̀mí òwà mímọ́, kẹ̀dẹ̀ sí agbénú ayé rẹ̀. Ojó lórúkọ mi, ọmọ àbálábí tán, ọ̀nìkan gbàlà, àrídé sílé ìjọba Ọlọ́run. Ire o.